Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìsinmi àkọ́kọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi ò ní bá wa. Orúkọ tèmi ò yí padà, Tẹ̀rígbèmí ni gbogbo ayé mọ̀ mí sí, gbogbo ayé ló ń pè mí ní bàbá àròpẹ̀rẹ̀. Èmi mọ̀ pé lágbára lọ́wọ́ Olódùmarè, àwa là á borí. Ẹ ṣàmì kẹ́ gbé tó àdúrà mi. Ẹ kú ìsinmi àkọ́kọ́ nínú oṣù tó gbẹ̀yìn nínú ọdún 2026. Èmi àti ẹ̀yin láàjọ la ọdún ìjà. Ẹ ń bá sọ pé kò ní rí bẹ́ẹ̀, bá ń sọ fún ẹ pé irọ́ ni wọ́n pa. Nítorí pé búburú kan kò ní ṣubú lù wá, àrùn kì yóò súnmọ́ ilé ọ̀dọ̀ wa. Ìdí abá ni wípé a ó fi àṣẹ fún àwọn áńgẹ́lì, nítorí èmi àti ẹ̀yin ó gbé wa sókè lọ́wọ́ wọn. Àwa kì yóò fi ẹsẹ̀ wa gbé òkúta, nítorí pé Olúwa ní ìfẹ́ rẹ̀ sí èmi àti ẹ̀yin. Ohun tí mo mú wá lónìí lágbára pọ̀. Àlejò mi máa tó dé, ṣùgbọ́n mo ní kí n máa tún ọ̀nà gẹ́gẹ́ bí Jòhánù ṣe. Pastor Dr. Ọládìran. Mo fẹ́ wo ìhà tí gbogbo wa kọ sí ọ̀rọ̀ yìí pé kí ìjọba Amẹ́ríkà kan máa bọ̀ ní ilẹ̀ Nàìjíríà. Òun ni mo fẹ́ wo ìhà tá a kọ sí. Àwọn kan ń pé wọ́n fẹ́ wá kó wa lẹ́rù lọ ní o, wọ́n kó l'Afghanistan o, wọ́n ba ayé Iraq jẹ́ o, wọ́n ba ayé àwọn ìlú kan jẹ́ o, ẹ má jẹ́ kí wọ́n wá o, epo Dangote náà wá ranjú mọ́ o, oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí là ń gbọ́. Ṣé ẹ mọ̀ pé èmi kẹ̀sìré, aṣọ túnṣòsì má bàbí kan jẹ́ ni, kò sí èyí tí mo dá mọ̀. Ẹ̀yin aráalé, ẹ̀yin lẹ lè dá ilé tí ó ṣe pàtàkì bẹ́ẹ̀ mọ̀. A jọ ṣètò yìí ni. Ẹ̀bẹ̀ kan ni mo wá fẹ́ bẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó jẹ́ èmi nìkan ni ó ṣètò yìí. Ibi tí ẹ bá ti ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa jẹ́ kí n mọ̀. Àti wípé kinní kan ṣe pàtàkì tí mo fẹ́ ká jọ ṣe lénìí. Bẹ́ẹ̀ bá fẹ́ darapọ̀ mọ́nú stúdíò, ẹ lè send message sí mi. Màá wá fi stúdíò ibi tẹ́ lè gbà wọlé, ká jọ wà nínú stúdíò, wọ́n wá fi ṣọwọ́ sí yín. Tẹ́ bá text mi, mo fẹ́ ká jọ wò. Àwọn kan ní wọ́n fẹ́ wá kẹ́rù wa ni o, wọ́n fẹ́ wá ba ayé wa jẹ́ ni. Ẹ jẹ́ kí n máa kí gbogbo àwọn tó ti darapọ̀ mọ́ mi, tí kò ní darapọ̀ mọ́ wọn láéláé, tí àrùn sì ní darapọ̀ mọ́ wọn. Bàbá mi Wàsílì Jìnàdù, mo fẹ́ràn bàbá yẹn lọ́pọ̀lọpọ̀, ó fẹ́ràn ìlú ẹ̀. Àwọn ọ̀rọ̀ kàǹkàǹkà ní jáde lẹ́nu wọn lágbára lọ́wọ́ wọn, ní kó yín padà lọ sílé o, nílùúkílùú tẹ́ bá wà bàbá. Mo ti ń rí nǹkan tẹ́ ń jù síbí tí mo trust yín. Ìyá mi àbí bàbá mi ní Alice Ọláníyàn, mo kì í, ojú ò ní yín tì lágbára lọ́wọ́ Olódùmarè, ní tẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú. Ẹ kàn bá mi ṣe nǹkan kan, tẹ́ bá ti ń like, tẹ́ bá ti ń comment yẹn, algorithm tí àwọn YouTube máa ní, ó máa jẹ́ kó tètè jáde lọ. Ohun tí a fẹ́ wá sọ lónìí, ó kàn mí, ó kàn yín, ó kàn gbogbo. Àwọn kan tiẹ̀ sọ pé àwọn ti bọ́ Nàìjíríà, pé kò sí nǹkan kan mọ́, àwọn ti bọ́ nìyẹn, àwọn ti lọ nìyẹn. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Àwọn kan tiẹ̀ máa ń sọ wípé kò sí, gbàgbé Nàìjíríà ò ṣe kinní kan, ẹ bá fẹ́ kú ẹni tó máa kú ti kú, ẹni tó kù á kù. Wọ́n oríṣiríṣi àwọn nǹkan báwọn yìí là ń gbọ́. Ṣùgbọ́n bẹ́mi ṣe wá rí sí, èmi ò fẹ́ jẹ́ kó dàbí ìgbà tá bá sọ pé a kàn dákẹ́. Ṣé àkókò yìí, ìdúnmọ̀ èkejì ni pé ṣé àkókò ló yẹ kí àwọn ọmọ Yorùbá ó dákẹ́? Ṣé ká máa wò bẹ́ẹ̀ ni? Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ ìyá mi Olúbùnmi, tí ìbànújẹ́ ò ní wọlé láéláé. Ọkọ̀ ìbànújẹ́ wàhálà kò ní délé gbogbo wa o. Ìyá mi Olúbùnmi, ṣàlàáfíà lẹ wà, àjíǹde ara máa jẹ́. Ẹ bá mi táìpọ̀, ibi tẹ́ bá ti darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ kí n máa bẹ̀. Ẹ káàbọ̀, mo fẹ́ máa kí ní gbèjègbèjọ. Ẹ ṣé. Mo fẹ́ lọ sí àjùlé ọ̀run. Kì í ṣe pé mo fẹ́ kú o, mo fẹ́ sáré lọ mú òkú ọ̀run kan wá. Mo fẹ́ kó sáré wá àdírẹ́sì gbogbo ọmọ Yorùbá. Òkú ọ̀run, má bọ̀. There's the urgent need for restructuring. The current system adopted in the country does not encourage ingenuity. It is depressingly delimiting. It does not take into account our diverse status. It is the basis for the current misunderstanding and high rate of criminality in the polity. Issues can get scarier and more complicated as we proceed in self-denial. This is the time for all patriots to come together and speak with a voice. Patriots, unite. The country faces serious challenges bordering on redefinition. We must confront all issues boldly and timeously. It has become imperative that the current structure be tinkered with
in a fundamental way, it is no longer sustainable. We must, however, admonish on the immediate necessity to restructure the polity in a manner that will engender progress and amity. There is no other way to solve the current socioeconomic problems facing the country. The security challenges bedeviling the country will become a thing of the past if proper devolution of power is undertaken. The over-centralization of the security architecture is a major impediment. Having a police command structure in a country of over 200 million is not sustainable. The attempt by some states to complement the efforts of the security agencies are at best tokenistic. Let each state be in charge of internal security in its locality. As a corollary to this submission, each region must be encouraged to take charge of the resources in its area. A system which permits others to take over the mineral resources in a place without any recourse to local authorities encourages dispossession and promotes misery and want. Development of any given space must be about the people. We must restructure the country to reflect our diversity. We must pursue policies which support rebirth. We must interrogate continually an arrangement which ensures that the country richly endowed continues to wallow in abject poverty and want. We must make the country work for posterity. It is time to renegotiate, restructure, and invent Nigeria for the good of all. Ẹ káàbọ̀ padà. Mo ti dé láti àjùlé ọ̀run, aráàrún kìnkìnkìn mo lọ mú wá. Báwo lẹ ṣe rí ìrísí bàbá mi Wàsíù Jìnàdù ọ̀rọ̀ tí olóògbé Akérédolú gómìnà ìlú tèmi tẹ́lẹ̀ rí tó sọ? Gómìnà yìí kan náà nígbà tó ń sọ ńgbà náà lọ́hùn, òun náà nìkan la rí bá ṣèpàdé, àwa Yorùbá Struggle Nation nígbà yẹn, àwọn nìkan la rí bá ṣe ìpàdé. Àwọn kan ní ọ̀rọ̀ Yorùbá Nation pé ṣé ó dẹ̀ ti kú nìyẹn? Èmi ò mọrú, nígbà tí Ọlọ́run sì jẹ́ káwa wọ̀nyí máa mí, kẹ́yìn náà wà láàyè kẹ́ ẹ máa mí. Bàbá Awólọ́wọ̀ ó sọ̀rọ̀ kan, ó ní Nigeria is kind of geographical impression. Bàbá kan ń bẹ tí wọ́n pa nígbà ayé Ọbásanjọ́ tó jẹ́ Attorney General odidi ìlú. Ọbásanjọ́ ṣe wá níkà tó pọ̀, ṣùgbọ́n ó sì ń bẹ láyé, ó ń bẹ láàyè báyìí, kọ́lọ́run foríjì í. Ìkà tí Ọbásanjọ́ ṣe wá tí mò ń sọ ni wípé ìgbà tí wọ́n pa bàbá yìí, Bọ́lá Ìgè, ó yà mí lẹ́nu, Attorney General, òun ló sì jẹ́ kí n máa rò wípé bàbá yìí náà ó ti wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation. So kì í ṣe pé ó jẹ́ nǹkan òní, kì í ṣe pé ó jẹ́ nǹkan àná. Ǹjẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation wá lè parẹ́? Kò possible, kò lè ṣeé ṣe, kò sí kó má wáyé. Ṣùgbọ́n ohun tó wá jù ńbẹ̀ ni wípé àwa Yorùbá ń gbógun tira wa. Ẹ sọ pé ogun wo là ń gbé tira wa? Àkọ́kọ́ ná, bá bá ríru program yìí, a ò ní jẹ́ kẹ́lòmíì rí, a ò ní sọ̀rọ̀ síbẹ̀, a ò ní fi ránṣẹ́ sẹ́lòmíì, a ó máa ṣẹ̀tanú ara wa. Ó bẹ̀rẹ̀ níbi pé kí irú nǹkan tí tá à ń ṣe, bóyá kẹ́nìkan máa wò wípé ipò lòún lé àbí nǹkan kan bẹ́yẹn. Ó tún ní í ṣe pọ̀ pẹ̀lú wípé ká jà díẹ̀, ká wá máa jà fún ara wa, ká máa jà fápò ara wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ìlú, gbogbo ẹ̀yà ní máa ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ó yẹ kí ipò tá a wà lọ́wọ́lọ́wọ́ tá a mọ̀ wípé àwọn adarandaran wọ́n wà lọ́rùn wa lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí,
Àwa tá a bá gbà pẹ̀lú Akérédolú pẹ̀lú nǹkan tó sọ, ó ti dòkú ọ̀run báyìí, ó ti lọ sinmi. Bọ́lá Ìgè ti dòkú ọ̀run, ó ti lọ sinmi. N tó sì jẹ́ kí n máa sọ̀rọ̀ Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ yẹn ni wípé ṣé ẹ rí ṣàríà, ọ̀rọ̀ ṣàríà, tẹ́ bá wo constitution Nàìjíríà 1999 constitution yìí, ẹ rí wípé bó ṣe tò ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Kó jẹ́ wípé wọ́n á mention Muslim, wọ́n á mention ṣàríà, wọ́n á mention nǹkan kan ńbẹ̀. Báwo lọbásanjọ́ ṣe lè jẹ́ Krìstẹ́nì nítorí third time ó dẹ̀ gbàyè, ó jẹ́ kéléyìí kó ṣẹlẹ̀ nínú constitution yẹn. Ẹ rí i pé ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Now, Guinea Bissau òun ni àwọn ìjọba ológun ti gbà yẹn. Benin Republic wọ́n ti restore padà o, wọn ò restore padà o. Coup ṣẹlẹ̀ ńbẹ̀ ní ọjọ́ ìsinmi yìí ní wákàtí díẹ̀ sẹ́yìn. Bóyá wọ́n ti wá restore peace torí news yẹn ò tíì balance. Ṣùgbọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwọn ọ̀dọ́, àwọn Gen Z, tí coup yẹn ò bá lọ bó ṣe yẹ kó lọ, á bí wọn nínú lọ́pọ̀lọpọ̀. Ìdí ni wípé àwọn adarí, àwọn rulers, kí n má pè wọ́n ní leaders, àwọn rulers orílẹ̀-èdè West Africa, ká wà ńbẹ̀ bíi Paul Biya, ká wà ńbẹ̀ bíi ẹni tó ń bẹ ní Guinea Bissau, ká wà ńbẹ̀ bíi Benin Republic, ká má fẹ́ kúrò ńbẹ̀ yìí, òhun ni problem wa. Kí bàbá rẹ ó jẹ, kó o dẹ̀ tún wà ńbẹ̀ títí láéláé, kó o má fẹ́ fipò lẹ̀. Ihun tí àwọn èèyàn tó ń bí wọn nínú nìyẹn. Ó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. So irú àwọn nǹkan báwọ̀nyí ni inú àwọn èèyàn ò dùn sí. Kò wu àwọn, kò wá ká, kò sẹ́ni tó fẹ́ kólógun, torí téèyàn bá rólógun tó wò wọ́n síra, ẹ́ rí i pé ìkan jù kan lọ. Kò sẹ́ni tó fẹ́ kólógun ó darí ìlú. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀, Benin Republic, bínú yín bá ń dùn, ẹ má tíì jẹ́ kínú yín ó dùn ní àdùnjù. Ẹ gbọ́ nǹkan tí bàbá mi Wàsíù Jìnàdù sọ. Ó ní Ọ̀yọ́, Ògùn, Ìbàdàn, Oǹdó and more can be countries. Exactly, because ní Europe, mo lọ sí Europe, mo sì rí àwọn ìlú kéréje tó jẹ́ pé countries ni wọ́n, tí wọn ò tó Ìbàdàn, tí wọ́n sì ń ṣe nǹkan dáadáa. Bàbá, bóyá ó wáyé, coup yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n ó dàbí ẹni wípé ọ̀rọ̀ tó wà ní coup ní Benin Republic lọ́wọ́lọ́wọ́, ó jọ bí ẹni wípé wọn ò wà successful. Nǹkan tí mo sì gbọ́ nìyẹn. Bóyá wọ́n ti wá, ṣẹ mọ̀, àwọn alájẹbánu nínú àwọn military náà. So kò dẹ̀ ń ṣègbà àkọ́kọ́ nìyẹn, kì í ṣègbà àkọ́kọ́ tí wọ́n máa attempt ẹ̀ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan kan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí a lò yìí, tá a lò tán lánàá, àti ọ̀sẹ̀ tó lọ. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n dá Músá padà, gẹ́gẹ́ bí wọ́n yọ Matawalle. Ṣé ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tí ó kọjá mo sọ̀rọ̀ Matawalle, mo analyse ẹ̀ pé teacher ni, kò ní experience kankan. A dẹ̀ rí wípé ó sabotage ìbò tán fi sí. Mi ò mọ nǹkan tó fà á tí ẹ̀gbọ́n mi tó máa ṣe fáwọn Fúlàní, kò yé mi. Kò yẹ kí Fúlàní kankan wà ní ibi security yẹn rárá at all. À ń gbọ́ nísìnyí, Màlàmí ti wá parọ́ pé òun ò connect pẹ̀lú, ó deny ẹ̀ láìpẹ́ yìí. Ṣùgbọ́n ìjọba Amẹ́ríkà ó ti fi àwọn orúkọ léde. Kí ni mò ń ṣe lọ́wọ́ ni wípé àwọn ìbéèrè tẹ́ bá ní ẹ máa kọ sílẹ̀. Kí ni program tá a wá ṣe lónìí ni wípé Trump is on our neck. Bí Trump ṣe wà lọ́rùn Nàìjíríà yìí, ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀? Àwọn kan wà tó jẹ́ pé wọ́n kórìíra Trump, wọn ò like ẹ̀. Mo sì ń sọ fún gbogbo ènìyàn pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà tí wọ́n fẹ́ dìbò, mi ò fẹ́ràn àwọn Democrat, ó dẹ̀ nídìí. Torí pé Democrat ló kó bá
Áfríkà, òun ló kó bá wa lónìí. Àwọn gan ló kó bá Nàìjíríà jù, mo mọ̀ yẹn. Democrat wọ́n á fún yín ní kọ́ọ̀pù yìí, ṣùgbọ́n wọ́n á fi gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ kọ́ọ̀pù lọ́wọ́ yín. Nígbà tí Jonathan wà ńbẹ̀, wọ́n lọ wá machinery tán fẹ́ fi ṣẹ́gun àwọn Boko Haram. Obama ló wà ńbẹ̀ ńgbà yẹn. Ìdí tí mi ò fi fẹ́ràn ọkùnrin yẹn nìyẹn. Torí Obama ló introduce ìjàngbọ̀n, wàhálà. Àwọn tọkùnrin fọ́kùnrin kóbìnrin fọ́bìnrin wọ́n rọra ń ṣe nǹkan wọn lẹ́yìn ni. Kéèyàn máa bájá sùn, wọ́n ń ṣe nǹkan wọn lẹ́yìn ni. Wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Òun ló gbé sí gbangba. Báwa èèyàn rò wípé kíní, ó dé ìlú bàbá ẹ̀, kò sí nǹkan kan t'Obama ṣe f'Áfríkà, nǹkan ẹyọ kan báyìí mi ò rí tọ́ka sí. Nígbà tí Trump wá, ó designate Nigeria as a country of particular concern. Nígbà tí Biden débẹ̀, tí Democrat débẹ̀, wọ́n yọ Nàìjíríà kúrò ńbẹ̀. Wọ́n padà sí orí pílánì Obama. Obama ló pẹ̀lú ẹni tó jẹ́ kí Jonathan kó kúrò níbi tó wà yẹn. Boko Haram bá ti do ìgbàgbé nílẹ̀ Nàìjíríà torí wọ́n ti gba machinery already. A rí fídíò àbá a rí? Kí ni mo wá fẹ́ fàyọ ni wípé wọ́n gbé Buhari wá. Buhari wá sí Amẹ́ríkà. Trump dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ lójú ẹ̀ báyìí pé kí ló dé tẹ̀ ń pa àwọn èèyàn báyìí báyìí. Ó dẹ̀ warn ẹ̀, ṣe báyìí, má ṣe báyìí, báyìí ni. Trump ló jẹ́ kán ra Super Tucano. Super Tucano yẹn wà ńbẹ̀, wọn ò lò ó fún àwọn bandit wọn títí di bá a ṣe ń sọ yìí. Kí ni mo wá fẹ́ fàyọ? Ìgbà tí Trump padà wá, ó wá wà lọ́rùn wa báyìí. Ó sọ pé láyé ẹ ò lè máa pa Kristẹni sẹ́. Kì í ṣe pé torí pé èmi ti jẹ́ pastor àbí mo ti jẹ́ Kristẹni. Ṣé lóòótọ́ bàbá mi Wàsíù Jìnàdù, ṣé wọ́n ń pààyàn? Ìbáà ṣe Kristẹni, ìbáà ṣoníṣẹ̀ṣe, ìbáà jẹ́ni tí ò Kristẹni, ìbáà jẹ́ pagan, ṣé wọ́n ń pààyàn ní Nàìjíríà? Ṣé wọ́n ń jíìyàn gbé ní Nàìjíríà? Yes or no? Kí ni ìtumọ̀ genocide? What is the meaning of genocide? Now, màá lọ sórí Google Gemini. What is the definition of genocide? The definition of genocide. Màá wá share ẹ̀ pẹ̀lú wa. Mo fẹ́ jẹ́ kí á wo mo fẹ́ ká wo nǹkan tí mò ń ṣe nǹkan kan torí pé àlejò tí mo ní ó máa tó wọlé ńsìnyí torí ìbéèrè témi fẹ́ béèrè lọ́wọ́ wọn. Mo gbàgbọ́ wípé ẹ̀ ń rí ojú fọ́nrán mi báyìí. No. Kò ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe ni. Mo gbàgbọ́ pé ẹ̀ ń rí ibi báyìí. Ẹ̀yin èèyàn mi tẹ́ bá ń rí ojú, mo gbàgbọ́ pé àwọn ọmọ Yorùbá tòótọ́ wà níbí tán bá ń rí ojú ìwòran mi, ó yẹ kán lè sọ fún mi pé bẹ́ẹ̀ ni wọ́n ń rí àbí wọn ò rí. Mo kí yín, bàbá mi Wàsíù Jìnàdù, kò ní ṣẹ̀yìn nìkan lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní dá nìkan ṣayé o. Bàbá mi làjà, ojú ò ní tì yín. Exactly, ẹ jẹ́ kí n gbé nǹkan tí bàbá yìí kọ. Ọmọ àlè pọ́nbélé ni sà. Ọmọ àlè tó bá ní nǹkan tá a tún lè fi qualify ẹ̀, àgbákò ọmọ ni. Now, ẹ jẹ́ kí n wá ka nǹkan tí Gemini, because Gemini lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló sì jẹ́ best nínú àwọn kéèyàn fi ṣe research. Ó ní the legal definition of genocide was established in 1948. Ẹ máa gbọ́ o, 1948 kì í ṣe Trump ló gbé wá. So nígbà táwọn kan kangi mórí Trump ó lè ní kíní kan, ìdí tó fi ń bínú Trump ni wípé Trump ò fẹ́ kó o ṣe illegal something. Trump kì í ṣe politician, businessman ni ó máa sọ wá nǹkan tí ò bá dẹ̀ ní ṣe kò ní sọ. Ihun tí mo respect ẹ̀ fún nìyẹn. Tó bá ti ní báyìí lòun á ṣe, kò sí àṣe ṣáá ni. Now, according to the article 2 of this convention, genocide involves specific acts committed with the intent to destroy. Intent to destroy. Ṣé wọ́n destroy ní Nàìjíríà?
tí wọ́n bá destroy báwo la ṣe ní IDP camp káàkiri? Kí ló fà á àwọn tán lé àwọn èèyàn kúrò yẹn, kí ló fà á tí àwọn tán lé wọn kúrò tán lọ ń gbé ńbẹ̀? Another thing, in all art is part, a national, ethical, racial or religious group. That is it. It widely considered the grave crime under the international law distinguished from other crimes like war crime or mass murder by specific intent behind the violence. You see, the two essential elements for an act of the classified as genocide, it must meet two critical criteria, a mental element and physical element. This is it. Òun leléyìí. Ẹ bá mi screenshot ẹ̀, kẹ́ bá mi send ẹ̀ sí Gúnmi, kẹ́ bá mi send ẹ̀ sí àwọn Méjì Àlà. Ẹ bá mi send ẹ̀ sí. Ó ṣe jẹ́ ọ̀dọ̀ àwọn Fúlàní náà ti ń pariwo pé kò sí genocide. Ṣé ẹ rí Daniel Bwala? Ṣé Benue Borno náà sọ pé ó ti wá? Mi ò gbàgbọ́ nínú orúkọ ẹ̀ yẹn. Ó kàn fi Daniel sí orúkọ ẹ̀ ni. Èṣù ni. Harassment. Ṣé wọ́n harass? Force. Ṣé wọ́n force àwọn èèyàn kúrò ńlẹ̀ wọn? Genocide nìyẹn o. Physical violence, harassment, physical violence crime, harassment violence crime, force violence crime, crimes, murder, classification. Nǹkan tó clarify àwọn ohun tá à ń pè ní genocide nìyẹn. Number 1 and 2 ẹ̀ ni pé the mental element, intent. This is the most difficult element to provide court. It requires evidence of a specific intent and all that. Now, targeting the group, the 15 must be targeted because of their membership in real of the procedure group, not randomly or for political reason alone. Ó ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Ẹ̀yin tí à ń crucify Trump ni mò ń béèrè lọ́wọ́ ẹ o. Number 2, in whole or in part, the perpetrator does not need to intend to kill every member of the group, but they must intend to destroy a substantial part of it. Imagine. Ṣé ó ṣẹlẹ̀ tàbí ò ṣẹlẹ̀? Now, èkejì ni wípé the physical element act. Number 1, killing members of group. Ó ṣẹlẹ̀ tàbí ò ṣẹlẹ̀ sà? Tàbí ò ṣẹlẹ̀? Bàbá mi Wàsíù Jìnàdù. 2, causing serious bodily or mental harm. Ó ṣẹlẹ̀ tàbí ò ṣẹlẹ̀? Àìmọye ẹni tó jẹ́ wípé orí ẹ̀ ti yí, táyé ẹ̀ ti dàrú ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Trauma. Àwọn kan lọ láti ìlú òyìnbó, wọ́n lọ sílé. Àwọn Fúlàní dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá wọn ní ojú ìyá, wọ́n bá àwọn ọmọ wọn sùn lójú bàbá. Wọ́n sọ fún bàbá yẹn pé kó máa bá ọkùnrin sùn lójú wọn. Wọ́n ní tí ò bá bá sùn àwọn máa pa. Lójú ọkọ yẹn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá ìyàwó yẹn sùn. A gbọ́ gbogbo ẹ̀, ojú wa, fídíò yẹn wà everywhere. So kì í ṣe pé mi ni mo ṣe máa sọ pé mo make it up. Now, another thing is deliberately, deliberately inflicting condition of life calculated to bring out the group physical destruction in all or part, e.g. starvation, denial of medical care, and exposure. 4, imposing measure intend to prevent birth within the group. Ó ṣẹlẹ̀ tàbí ò ṣẹlẹ̀? Number 5, forcibility transferring children of a group to another group. Léléyìí tá a ṣe sọ lọ́wọ́lọ́wọ́, ẹ mọyì àwọn ọmọ tó ṣì wà ní captivity báyìí. Ṣé ẹ mọ̀? And I can go on and on. Protected groups under the ẹ máa gbọ́, òfin wa protect àwọn groups kan ní under the 1948 Convention. Genocide can only be committed against for specific type of group. Àwọn group wo? Ó ní national. Yoruba is a nationality. Benue is their nationality. Ethnical, Benue. Racial, religion. Now, I want us to agree with me that we cannot this time keep quiet. We cannot this time stop talking. We cannot this time
muted. We cannot this time keep quiet. We need to support Bola Ahmed Tinubu. If we don't support Bola Ahmed Tinubu now, Fulani is coming. And if Fulani comes back, we are in big trouble. We are in big mess. I am not a fan or higher condition of Bola Ahmed Tinubu, but it's my egbon, and I must tell him the truth. No matter what, I must tell him the truth. He took a very powerful step wey e comot Matawale. And thank God, people think that àwọn méjì àwọn mẹ́ta ló ń wò mí, but thank God ní ọ̀sẹ̀ tó lọ tẹ́ ẹ bá wo fọ́nrán mi ẹ rí pé mo sọ mo analyse mo google Matawale tẹ́ ẹ gbàgbé bàbá mi Ìwà Àṣírí Jìnnàjù, he was here with me, mo google ẹ̀ teacher ẹni tí ò ní nǹkan kan, mo google ẹ̀ nígbà tó jẹ́ gọ́fọ̀nà níbi tó jẹ́ gọ́fọ̀nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ olè ló jà gọ́fọ̀nà tó gbapò ìyẹn Matawale yẹn ó ṣàlàyé itú tí ọ̀gbẹ́ni yẹn pa, ó ṣàlàyé bó ṣe ń kó owó fáwọn bandit, ó ṣàlàyé gbogbo ẹ̀, òun lẹ̀gbọ́n mi wá lò tó wá kí ló dé nǹkan tá a fi lè fi ẹ̀gbọ́n sẹ́nu ẹ̀ ni wípé ó ń bẹ̀rù àwọn Fúlàní. Ó dẹ̀ sọ wípé ìwọ Jagaban of Nigeria, ó ń bẹ̀rù Fúlàní, ó ń bẹ̀rù Fúlàní ẹ̀gbọ́n, ó ń bẹ̀rù Fúlàní, the truth must be told, ó ń bẹ̀rù Fúlàní. Ẹ jẹ́ ká listen sí òkú ọ̀run kan, ẹ jẹ́ ká listen sí òkú ọ̀run. Mo like nǹkan tí bàbá mi Ìwà Àṣírí Jìnnàjù sọ yìí. Ó ní Trump US administration its alliance are welcoming on Yoruba land. Mo like ẹ̀. Bàbá mi ṣe rí alliance yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Boko Haram wà nínú Nigeria military? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ǹjẹ́ kò léwu? Ìyẹn ni kẹ́ ẹ bá mi dáhùn nínú comment section. Believe that a politician is a leader. Don't ever believe that. Because the system that we have produces politicians. It doesn't produce leaders. And so you can have a politician who knows nothing about leadership and he's leading you. Politicians are concerned about the next election. That's all they're interested in. That's why they cannot be leaders. But leaders are different. Leaders are concerned about the next generation. I want you to compare those two thoughts the next time you have a politician come to your house wanting to vie for your vote. Just ask him, what is your vision for my children? I will sit and listen for 20 minutes for you to tell me what it is. He will leave your house because he has no interest in your children's children. Yes. His concern is to stay in power, to keep the position, to win the next election. This is why they cannot lead. When you are going to have a conversation with a politician, you should actually try this as a test. You, by the way, as a citizen of a community, you have a right to be seen by the mayor. Hope you know that. If you voted for a mayor, the mayor works for you. Therefore, you have a right to see him. You can make an appointment to see any public officer you voted for. Did you know that? That's your legal right. If he don't want to see you, you can take him to court. That's democracy. So I want you to make an appointment to go and see your mayor or go and see your governor and just sit and say, I want 30 minutes with you, sir. And ask him about that list right there. Sir, what is your purpose for being in leadership in this city? What is your purpose? The first question will make him very nervous. Second question, what is your passion for our community? He'll be wondering what you're talking about. What are you talking about? I just want to build roads and bridges and provide jobs. No. What is your passion? And this is why we need to question the leaders we have. And so I have a little thought here. I call it politics versus leadership. Let's talk about it for a second. Number one, politicians focus on programs, not vision. Number two, politicians' priority is securing the next election,
not securing the next generation. Their focus is different. Number three, politicians are preoccupied with promises, not purpose. What we need is statesmen, stateswomen. We don't need more politicians. A statesman is an interesting human. And that is why I'm always with Trump. He's not a politician. He's a businessman. Ẹ bá wo owó tí Trump ti kó wá sí Amẹ́ríkà ẹ̀rù á bà yín. Àwọn nǹkan játijàti rédèrèdè tó ń ṣe ní Kent. N bá drive for 30 minutes màá débẹ̀. Ọmọkùnrin kan mú ìbọn. Tẹ́ bá rí ní Seattle báyìí, àwọn èèyàn ò fẹ́ ṣọlọ́pàá mọ́. Ní nǹkan tí Democrat ayé wọn tán ti ba ayé ìlú yìí jẹ́ dé. I'm a living testimony. Tí Amẹ́ríkà tí wọn bá take tó wọn, China àti Russia máa gbàyà wọn. Ẹni tó kájú ẹ̀ òun ló wá gbègbèsẹ̀. Ẹni tó kájú ẹ̀ lélẹ́yìí. Kì í ṣe pé I'm not because of my àjò mi ti débí. Kó tó di wípé mo gbé wọn wọlé, ẹ gbọ́ nǹkan tí bàbá mi Waziri Jìnnàjò lọ. 8 military dictator 1966 to 1999. Ex-military only the Nigeria 1999 to 2003. 16 years, the name of the democracy. Now, ó kù ẹ̀gbọ́n mi sí. Mi ò lè kọjú ẹ̀yìn sí ọmọ Yorùbá. Ṣùgbọ́n ó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìwà politician ká máa ra mọ́tò jọ ká máa lu 2027. Ta ló sọ fún ẹ kó àlá? Èní kó ìṣiṣẹ́ lé lórí. Ẹ jẹ́ kí n gbé àlejò mi wọlé sí orí ètò lónìí. Ṣé ẹ gbàgbé? Ṣùgbọ́n bí mo ṣe ń gbé wọn wọlé bọ̀, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wo nǹkan tí ó dẹ́rù bà mí yìí. Mo like Mr. Ojo yìí lọ́pọ̀lọpọ̀. Ṣé Bọ̀sún àbí nǹkan? Mo like ẹ̀. Ó lọ sí fire station ní Nàìjíríà. Ayé Nàìjíríà ti tà, ó ti gbójú pátápátá. Táwa bá tètè wá nǹkan ṣe. Ẹ̀gbọ́n Tinubu, orúkọ ẹ̀ á parẹ́ lóògbé yìí. And there's no repair. This place looks more like, I'm sorry, what you have here is more like a BOA office. Yes, canteen, soap, what else? Duty, nails, yeah. Is that what is fire stations? You've turned a fire station to a mall, to a shopping center. And this is one of the most important fire stations we have in Abuja, because this is Wuse. Wuse is at the center of activities, commercial activities. And if Wuse is like this in Federal Capital Territory, then what are you? Then what are Wuse in other places? That's why I didn't tell you guys I was coming. I didn't tell anybody. I didn't tell your city because I wanted to see it myself. If not, few people for don't go do that. Few people will have. They tried to turn their plan yesterday. You don't give me that stupid. Yes, sir. Fire station ní Abuja, ní heart of Abuja. Fire station níbi tí Tinubu wà gangan. Wọ́n sọ bẹ̀ di canteen. Iná ajólé, ajọ́mọ, ajó ẹbí, ajó ara. That country cannot work. Devolve the power right now. Ìránṣẹ́ Olódùmarè, Pastor Ọ̀dẹ́dìran, ẹ káàbọ̀, ẹ kú ìsinmi èní. Mo mọ̀ wípé ẹ ṣe kú òun church ni. Wọ́n á rò pé mo sọ fún yín ní àná wípé ẹ wo nǹkan tó ń jà rìnrìn yín lẹ̀ yìí, kí ṣé ẹ lè wá lónìí kéjì ẹ wá, torí mo máa ń láìkí ọgbọ́n yín lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Oyin dẹ̀ ti rí ẹ kéré nínú ayé. Bàbá ẹ kí àwọn aráalé. Ẹ ṣeun bàbá àròpọ̀, mo kí yín, ẹ̀yin pàápàá ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú ìfẹ́ ọmọ ilẹ̀ Yorùbá. Ó ti tó bí ọdún bíi 5, 6 bí jù bẹ́ẹ̀ lọ tá ti wà lẹ́nu ọ̀rọ̀ àwọn èèyàn wa yìí. So mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ kú àforítì, ẹ kú àfaradà. Gbogbo wàhálà tó wà ńlẹ̀ yìí, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ogun Fúlàní kò ní gbé wa lọ. Ọlọ́run tó ti wà pẹ̀lú àwọn bàbá wa títí di wákàtí ọ̀wẹ́ kò ní fi wá sílẹ̀. Ṣùgbọ́n àwa pàápàá náà a gbọ́dọ̀ wá ní alátiṣe ló mọ̀ àtiṣe ara ẹ̀. A gbọ́dọ̀ mọ àtiṣe ara wa lóòtítọ́ àti lódodo káyé tanra wa jẹ. Lẹ́ẹ̀kan sí i, mo kí yín o, ẹ kú ilé o, bàbá àròpọ̀, mo kí yín, ẹ kú iṣẹ́ o. God bless you, sir. Ẹ ṣeun sir. Ẹ ṣeun.
Bàbá, báwo ni ilé ìjọsìn lónìí? Èní ni Sunday àkọ́kọ́, ẹ kú àdúrà, ẹ agbára ṣeun lọ́wọ́ Ọlọ́run, ojú ò ní tì yín o, àmì ojú kò jésù. tì lálẹ́. Bàbá, ìbéèrè kan ló ń jà ràìnràìn, òun náà la sì mú wá. Kì í ṣàwa ni ó béèrè ìbéèrè yẹn o, àwọn èèyàn ló béèrè ìbéèrè yẹn. Mo sì wá wò wípé ta ló lè kájú nínú àwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ti gbé nílé, tán dẹ̀ ti gbé ní òkè òkun, tán dẹ̀ ti tún rí ìrírí ayé tí wọn ò dẹ̀ ní èmi wá sọ pé tí mo wá gbé yín wá lónìí bí mo ṣe ń sọ lánàá lọkàn mi wá lọ sọ́dọ̀ yín. Òun náà ló wà lójú fọ́nrán yìí. Fọ́nrán tí ẹ̀ ń wò wájú yín yìí, Trump on our neck, the real meaning behind this statement. Èèyàn kan ló sọ gbólóhùn yìí bàbá, ẹni tó sì sọ gbólóhùn yìí ẹ mọ̀ dáadáa. Odindi sínétọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló pariwo pé Trump wà lọ́rùn wa o, ẹsẹ̀ ló dá lé wa lọ́rùn o, bá a bá sì múra ọrùn tí ń ro wá, ó ṣeé ṣe kọ́rùn wa ó ṣẹ́ o. Mo wá wò wípé kí ló lè fà á tí wọ́n ó máa sọ pé Trump wà ní ọrùn wọn? Ìròyìn tó ń jà rìn nílẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá ṣe báyìí láàárín ọjọ́ báyìí, ẹ máa rí pípọ́n ojú mi o. Bàbá, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Ǹjẹ́ àṣejù ò sí lọ́wọ́ Trump báyìí? Bàbá àròpọ̀ ẹ ṣé. Àwọn tán ní Trump wà lọ́rùn àwọn, ó yẹ kó fẹ́ gba sídìí wọn pàápàá kó tó dé ọrùn wọn ni. Torí pé gbogbo wa la mọ̀ pé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè yẹn kò dáa. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ fi ṣòfò òun ló ń ká wa lára. Ṣé rí President Donald Trump, Ọlọ́run mú wá sáyé ní àsìkò yìí fún ìgbàlà àwọn ọmọ Nàìjíríà pàápàá àwọn ọmọ Yorùbá ni. Torí pé ogun tó ti ń jà ràn-ìràn látijọ́ yìí, tó bá jẹ́ pé tó ti máa ń keep statistics, tó ti máa ń kọ nọ́mbà ni, millions èèyàn lẹ̀mí ogun Fúlàní ti bá lọ. Tó yẹ pé àwọn tá a pè níjọba gan, àwọn pàápàá rí jẹ nídìí màdàrú ni wọ́n, àwọn gan pàápàá ní jẹ nídìí ìbàjẹ́ yẹn. Owó tán bá fún wọn láti òkè òkun fún ààbò ìlú, àwọn náà ni wọ́n ń ra mọ́wọ́, náà ń ra mọ́ra. So tí Nàìjíríà bá dàrú, tá à ń gbàdúrà pé kí Nàìjíríà kó má dàrú, ibi tó dàrú dé yìí kọ́lọ́run kó bẹ̀rẹ̀ àtúnṣe fún wa. Tí Nàìjíríà bá dàrú, gbogbo Áfíríkà ló máa bá lọ, gbogbo Áfíríkà pátápátá ló máa bá lọ. Ìlú á wá di ahéré oko lásán, tó yẹ pé bóyá màálù lásán náà máa dà ń bẹ̀, àwọn ènìyàn á ti lọ. So nítorí náà nǹkan tó ń jà ńlẹ̀ yìí ni Trump rí tó fi dìde pé òun gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ Nàìjíríà. So táwọn kan bá sọ pé Trump wà lẹ́yìn ọrùn àwọn, ó mì pé nǹkan tó yẹ kán ṣe látọdún yìí tí wọ́n ṣe, tí wọ́n ń fi owó tíjọba gbogbo àgbáyé fún wọn tán fi ń ṣe àpapín àpamọ́wọ́, ó mì pé àsìkò wá tó fún wọn sìn láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, tàbí láti jìyà ẹ̀ṣẹ̀ wọn, tàbí láti ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Torí pé Trump kì í ṣe ẹni tó kò ráyè ránu o. Bó bá ṣe rí nǹkan ló ṣe ń sọ sí o. Trump ò ráyè ránu rárá kó tó sọ pé ó wà lọ́rùn àwọn. Kó má gbàgbé pé a ní ẹ́mbásì lÉkòó, a ní ẹ́mbásì bóyá ní Àbújá. Gbogbo nǹkan tó ń lọ níbẹ̀ náà wọ́n fi ránṣẹ́ sí ìjọba wọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ bàbá àròpọ̀, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà kó dàrú. Tó wá di pé àwọn Fúlàní tó wà nú abúlé wa, tó wà lójú ọ̀nà wa, tí àwọn ń ṣe kidnapping, àwọn ń ṣe bandit, tó bá bẹ̀rẹ̀ sí yìnbọn láwọn ìlú láwánsìn, tó wá di pé àwọn ọmọ Nàìjíríà bá di refugee, Áfíríkà ò lè gbà wá sà. Áfíríkà ò lè gbà wá. Tó bá láwọn kan ń sá lọ sọ́nà north, àwọn lọ́nà Libya, ọ̀nà Egypt, wọ́n máa pa wọ́n dànù bẹ́ẹ̀ ni. Torí pé bí ìgbà tí àwọn gan bọ́ sọ́wọ́ ni. Táwa kan bá dà ń sá lọ sọ́nà Ghana, ọ̀nà West Africa, àwọn kan ń sá lọ sí Central àbí South Africa, wàhálà la bọ́ sí, a máa pàlú ìyẹ̀rùn ni. 250 million. Kọ́ńtì wo ló fẹ́ bọ́ wa? Kọ́ńtì wo ló fẹ́ fi wá ṣe refugee? Ó di pàdé ẹ funfun wa kò mọ rẹ̀ lágbà. So inú mi dùn o. Nígbà tí mo gbọ́ tí Trump bá a dá sí nǹkan tó ń lọ, ọkàn mi balẹ̀. Inú mi dùn pé ẹni tó lè ṣe é, ẹni tó lọ ń lè lò, ẹni tó lọ ń fi síbẹ̀ lákòókò yìí tó lè gbà wá, òun ni Donald J. Trump. Ẹ ṣé gan sà. Kábíyèsí Olódùmarè, ẹ ṣeun bàbá. Ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ ti darapọ̀ mọ́ wa, àwọn bàbá wa tí wọ́n wà níbí lónìí, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n, mo mọ̀ wọ́n dáadáa. Mo dẹ̀ ti sọ fún ẹ pé kán má fi gbá kan bọ̀ kan nínú, kán gbàgbé pé pásítọ̀ làwọn, kán má sọ̀rọ̀
ká gbé ti religion tì, bó ṣe rí gan ni kí wọ́n ṣe jẹ́ ká yànnàná ẹ̀. Tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí, bàbá wa, ìbéèrè tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ ẹ gbàgbọ́ pé, mo mọ̀ pé ẹ mọ definition of genocide, ǹjẹ́ ẹ gbàgbọ́ pé genocide wà Nàìjíríà àbí kò sí? Àrùn ojú leléyìí sà, kì í ṣàrùn mú. Tí a bá wo Google, tá a bá sọ pé church destruction ní Nàìjíríà, ẹ rí gbogbo church tán ti jóná, ẹ ráwọn èèyàn tán sun kalẹ̀ bí ìgbà tán bá sun ògúnfe ẹran kalẹ̀ báyìí sà. Ṣé rí nǹkan tó ń dùn mí ni pé àwọn kan máa sọ pé kò sí genocide, wọ́n ń pa Muslim náà. Ẹ jọ̀ọ́ sà, ta ló fún ẹnikẹ́ni láṣẹ láti pa ẹnìkan? Àti Muslim o, àti Christian o, àti àwọn ẹlẹ́sìn àbáláyé, ta ló fi dà ẹ̀mí wa lé wọn lọ́wọ́ kí wọ́n máa pààyàn? So tó bá ń parọ́ pé wọ́n ń pa àwọn èèyàn náà, mo gbọ́ tí ọmọ Yẹlé Sowore pàápàá sọ pé it's not a war of religion, it's kinní kan. Number one sir, àwọn èèyàn wọ̀nyí, àwọn náà níwọ̀n bọ́gbọ́n díẹ̀ lórí wọn. Àwọn nǹkan tí wọ́n ṣe ni àwọn olóyìnbó máa ń pè ní collateral damage. Bóyá àwọn Muslim kan wà nú ọkọ̀ tí wọ́n fẹ́ fi kidnap àwọn èèyàn, wọ́n kó wọn mọ́ wọn, àbí wọ́n rí pé bóyá ìmáàmù kan àbí mọ́ṣáláṣí kan kò ṣe tàwọn, tán lọ dáná sun tán pa àwọn èèyàn bẹ̀. Ó ní reason tán fi ń attack mọ́ṣáláṣí náà, ó ní reason tán fi ń pa Muslim. So kí ọ̀rọ̀ lè dá lẹ́nu wọn pé kò ń ṣe Christian nìkan là ń pa, à ń pa Muslim náà. Ta ló ní kẹ́ ẹ pa anybody? Kí ló dé tá a lè jọ gbé ìgbé àlàáfíà? Kí ló dé tá a lè wá re orílẹ̀-èdè wa? Ó mì pé ó ní nǹkan kan tó wà lẹ́yìn bẹ́ẹ̀. So genocide ti ń lọ, gbogbo alárí inú church tí wọ́n tán lọ ń yìnbọn fáwọn èèyàn láì ṣe ẹranko tá a dé mọ́nú cage. Àwọn èèyàn tó ń sin Ọlọ́run, tó ń yin Ọlọ́run wọn lógo, ara wọn tó lọ ń pa wọ́n, a dẹ̀ gbọ́ tí wọ́n sọ pé Allahu Akbar. So tí ẹ bá lọ jó church iná tẹ́ ń pààyàn, tẹ́ ẹ sọ pé Allahu Akbar, níbo lẹ ti ń bọ̀? Ẹ̀yin wo nìyẹn? Àwọn wo ló ní kẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́? Ṣebí àwọn Kìrìsìtẹ́nì náà ló sọ pé wọ́n ń pa wọn. Ẹ gbọ́ kẹ́nì kankan sọ níbì kan pé ẹ yé pa Kìrìsìtẹ́nì mọ́. Nobody will say that. Nǹkan tá à ń sọ fáwọn èèyàn ni pé tó ń bá pa gbogbo Kìrìsìtẹ́nì tán nínú tó ń lọ lọ́wọ́ yìí o, wọ́n wá dáwọ́ lé àwọn náà. Nǹkan tí ò yá wọn nìyẹn, torí olóòṣà náà ń pè wọ́n, ẹlẹ́bọ náà ń pe àwọn pàápàá àwọn mùsùlùmí wa. So ibi tí wàhálà ti ń wá nìyẹn sà. Genocide ń lọ lọ́wọ́, Christianity náà fẹ́ parun. Gbogbo bí tí Jésù Kristi ọmọ Ọlọ́run ti rìn, àtàwọn apostoli, àtàwọn disciples, gbogbo wọn náà ti pa òun tán pátápátá nísinsà. So tán bá ní ẹ̀wọ̀n attack Christian, tó bá sọ bẹ́ẹ̀, ó ń fi gbà kan bọ̀ kan nú ni, kò sóòótọ́ ọ̀rọ̀ ni. Àwọn Christian gan náà ń bọ̀ wá bá. Mo fi, nígbà tí bàbá wa ìtàn sọ̀rọ̀ débì kan, kó má dàbí ìgbà tá a bá sọ pé, mo ní torí èmi ò Google ẹ̀rí lóòótọ́, mo wá fẹ́ wò bóyá òótọ́ ni wọ́n ń sọ. Mo dórí Google o, nǹkan tán sọ bẹ́ẹ̀ ló ṣe rí o. Ẹ wo òun lẹ̀ ń wò yẹn o, òun lẹ̀ ń wò, àkà ẹ̀kàn tán ni o, bó sí lẹ rí tó lọ rẹ́rẹ́ yẹn o, ẹ wòran o, mo ò tí ì tán, kò ì tán o, ẹ mọ́ wòran, ṣé wòran, ẹ wo ṣé wòran, ẹ wo òun ló ń lọ yìí o, òun ló ń lọ yìí o, ikú rèé o, ẹ wo ẹ wòran o, kò tí ì tán o, mo tún kílìkì more, ó tún fi more sí o, ẹ wòran. Now mo fi ìdí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, mo kàn fi múlẹ̀ ni, kó má dàbí ìgbà tá a bá sọ pé arólé apá kan kéèyàn dá ìkàn sí ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ yẹn. Bàbá wa, àwọn èèyàn wà ní bíbá yìí, ẹ ń bá ní ìbéèrè ẹ lè béèrè, gbọ́n ẹnìkan béèrè kinní kan, ṣùgbọ́n mo ti sọ̀rọ̀ lé lórí lónìí. Bàbá mi làjà, Guinea Bissau, àwọn ológun gbàjọba ńbẹ̀ láàárọ̀ yìí ní wákàtí díẹ̀ sẹ́yìn ní Benin Republic. Mi ò rò pé bóyá wọ́n ṣàṣeyọrí tìyẹn, ṣùgbọ́n news ò gbé pé wọ́n ṣàṣeyọrí. Bàbá mi làjà ló ń sọ pé kí a béèrè lọ́wọ́ yín, òun náà ló wà níwájú ìwòran yìí tẹ́ ń kà yẹn. Ó ní please ask the guest about the ongoing coup in Benin Republic and how it affect us. So mi ò rò wípé ìyẹn sì kó ṣàṣeyọrí ní news tí mo ṣì gbà ní o. Ẹ gbọ́, ojú kó má dàbí pé afojú láàfin wo bàbá yẹn, ǹjẹ́ ẹ rí kankan sọ sí sà? Ṣe rí
gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ sí Trump ní òun fẹ́ wá gbà wálẹ̀ ní Nàìjíríà. Ẹ wo ṣebí àwọn Benin Republic àti gbogbo tẹ sọ yẹn ṣebí under France náà wà. Ǹjẹ́ bẹ́ẹ̀ ọ̀lẹ́ rí kí France dìde kó fẹ́ gbà wọ́n rí? Ṣebí láyé Nàìjíríà náà under United Kingdom láwà. Ǹjẹ́ ọ̀lẹ́ rí kí United Kingdom láwọn fẹ́ gbà wá sílẹ̀ rí? kò So ṣẹlẹ̀ rí ní gbogbo ìgbọ́rí. àwọn ìjọba amúnisìn tó ti wà ní gbogbo Áfíríkà pátápátá tó jẹ́ pé gbogbo nǹkan tá a ti gbọ́ ni pé irú Benin Republic yẹn pàápàá owó tí wọ́n gan tán bá kó sí France ibẹ̀ náà ti ń yá wọn lówó padà tó tún ń gbà ìlélẹ̀ lórí. So bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ti wà ńlẹ̀ látijọ́ yìí láti ìgbà tán ti ń kó wa lẹ́rú tán ti ń ṣe gbogbo ẹ̀ òpin ti dé bá gbogbo ẹ̀ nìyẹn òpin ti dé bá gbogbo ẹ̀ nìyẹn. So nǹkan tó lè kàn wá bẹ̀ ni pé bóyá tá a bá rí àwọn èèyàn tiwa náà ó kàn pé orílẹ̀-èdè Nàìjíríà tóbi kò sí ẹnìkan tó lè sọ pé òun fẹ́ lọ ṣe nǹkan kan tó fẹ́ ṣe ní Benin tí orílẹ̀-èdè yẹn ti tóbi jù ẹni tó kápá àwọn náà ní Trump tẹ́ ń sọ yìí. Tí Trump bá rán gbogbo àwọn ológun wọn sí ilẹ̀ Nàìjíríà ń sìn wọ́n mọ ibi tán lọ gbogbo ẹ̀ náà ti map gbogbo ní àwọn senator àwọn honorable gbogbo àwọn tó ń yọ ìlú lẹ́nu gbogbo àwọn tó ń ṣe terrorism gbogbo àwọn tó ń kówó owó ammunition owó weapon owó technology gbogbo wọn náà mọ ibi tán wà. Wọ́n máa rán àdó olóró wọn máa rán sí yàrá ẹlòmíì báyìí ibi tó rí kó sá lọ. So wọn ìlú tó ti bàjẹ́ ní gbogbo West Africa nílẹ̀ tọ́lọ́run dá tó fún ní wàrà tó yín nǹkan tó ti bàjẹ́ látijọ́ òun ló bẹ̀rẹ̀ sí dópin yìí sà gẹ́gẹ́ bí nǹkan tèmi rò mi mọ̀ bóyá mo dáhùn ìbéèrè yẹn dáadáa bóyá wọ́n ṣe fẹ́. ẹ ṣeun bàbá bàbá mi làjà mo gbàgbọ́ pé ẹ ti mú nǹkan tẹ́fẹ́ mú ẹ ta ló ní ìbéèrè ẹ jẹ́ ká fi ránṣẹ́ torí ìbéèrè mi kù méjì tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Bàbá ìbéèrè tí mò ń lọ ni wípé àwọn kan wọ́n bẹ̀ sí ń sọ ọ̀rọ̀ ìdí ẹ̀ ó ń gbilẹ̀ díẹ̀díẹ̀ sí a rí wípé lórí rédíò lórí tẹlifíṣàn o lórí Arise o lórí channel o lórí AIT wọ́n bẹ̀ sí ní sọ lórí social media wọ́n ní kò síbi tí Amẹ́ríkà wọ̀ o wọ́n máa kó mìnira wọn ni o wọ́n fẹ́ kí wá kópo Nàìjíríà góòlù wa náà fẹ́ wá kó o ẹ gbà wá o wọ́n fẹ́ wá kógun jà wá ni o wọ́n bayé Iraki jẹ́ Iran wọ́n ti bayé ẹ̀ jẹ́ o ẹ jọ̀ọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tẹ̀dẹ̀ kàwé tẹ̀dẹ̀ tún jẹ́ dókítà nínú ìmọ̀ ìjìnlẹ̀ ǹjẹ́ ọ̀rọ̀ yìí ó jọ gàtè kò jọ gàtè ǹjẹ́ ẹ̀rù máa bẹ̀yìn náà báyìí pé wọ́n fẹ́ wá kó wa ń góòlù àti epo tọ́lọ́run ṣẹ̀dá fún yín tó jẹ́ pé òun lè fẹ́ rọ sínú mọ́tò yín tẹ́ bá padà sí Nàìjíríà. ẹ bá rò pọ̀ àwọn láti 1960 tán ti fún alómìnira àwọn ló ń jí epo wa tán jí ohun àlùmọ́ọ́nì tán jí gbogbo àwọn wo ni kì í ṣe àwọn tá a yàn síbẹ̀ gẹ́gẹ́ bí olórí wa náà ni sà àwọn náà bà school jẹ́ iléèwé tó sí iléèwé kankan mọ́ primary school tèmi àtẹ̀yìn lọ sìn tí ò bá jẹ́ pé àwọn old student tó bá lọ bẹ̀ tán bá lọ tún ṣe ó ti collapse hospital ti collapse ọ̀nà ò ṣe é rìn mọ́ tẹ́ ẹ bá gbé òkú èèyàn wọ hospital ward ẹni tó bá kú l'Amẹ́ríkà tẹ́ bá gbé wọ ward pé hospital rèé o á jí dìde tọrọ bí ti fẹ́ worse ju morgue ibi tó ń kó òkú sí mọ́ṣúárì lọ. Ṣé àwọn kankan ló wà níjọba tí wọ́n ń kó tó bá jẹ́ pé a fẹ́ sòótọ́ ọ̀rọ̀ bàbá àròpọ̀ tó bá jẹ́ pé a lè rí bí tá a ti lè ka billions and billions and trillions of dollars tí gbogbo àwọn olórí Nàìjíríà ti jí kó tó dẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ àwàdànù torí wọ́n bá ti kú sí nígbà tó wọn kúkú sọ fẹ́nìkan pé àwọn ń jówó ọmọ wọn pàápàá lè má mọ̀ ibi tó àwọn ọ̀rẹ́ wọn lè má mọ̀ tó jẹ́ pé ibi tán kó pamọ́ sí ló wà. So tí wọ́n bá ní Trump ó ń bọ̀ wá kó gold wa ni ó ń bọ̀ wá kó epo wa ni epo tẹ́yìn gan ti ní látọdún ìkílẹ̀ fi ṣe àlàáfíà wo ló wà nílùú welfare wo ló wà ṣé wọ́n san salary ṣé wọ́n san pension ṣé ọmọ school lè lọ sí school ṣé ọ̀nà ṣe é rìn ṣé iná wà àṣenọ́tì electricity àṣetì wọ́n ná dáwó gbà kan bóyá 16 billion náà kó jẹ táwọn ọmọ ibi tó wà dọ́là no accountability no responsibility tí Amẹ́ríkà bá wá síbẹ̀ yẹn sìn wọ́n máa tún nǹkan ṣe ẹ jẹ́ kí n sòótọ́ fún yín àwọn òyìnbó kọ̀ọ̀rọ̀ gbogbo àti òyìnbó British nǹkan tán ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlú sì ń dúró sìn tá à ń rí so àwa gangan ní bàṣẹ̀jẹ́ àwa gangan láàmú nǹkan tá à ń ṣe tí owó tí wọ́n ń jí ó dà pé Prime Minister London ló sọ bẹ́ẹ̀ ó ní owó tí àwọn politicians àtàwọn leaders wa ń jí ní Nàìjíríà láàrin ọdún kan ó ní tó bá jírò ẹ̀ ní United Kingdom ó ní United Kingdom láti parun kì í ṣe pọ́lọ́run ògùn kò fún wa lẹ́bùn sà
epo wà, gold wà, ilẹ̀ wà. Àwa nìkan ní Nàìjíríà sà, ní rainforest wa àti West Africa, níbi tí àwọn kòkó, obì, kọfí gbogbo àláyé ìgbà kan, tá a bá múra sí, a lè feed gbogbo ayé ìsà. We can feed the whole world. Àwọn èèyàn wa náà ní jẹ́ pé jẹgúdú jẹra olè burúkú, àwọn náà bà nǹkan jẹ́ níbi tó bàjẹ́ dé. So tí Trump bá wá ń sìn láti gbẹ̀mí là, inú èmi dùn sí o. Apá àtẹsẹ̀ mo fi sí. Kán rán àwọn sójà wọn síbẹ̀, gbogbo onúgbó tó wà. Bàbá àròpọ̀ ẹ lè lọ sí village yín báyìí sá. Ẹ lè Àwọn lọ òbí mi, village tẹ bá dé kò sí ẹ lè lọ village yín. ta ló bí mi sà? Tẹ lè drive lóru mọ́. Èmi ti drive láti Èkó lọ sí Iléṣà rí tá tún padà sí Èkó lálẹ́ ọjọ́ kan. Ṣé mo lè ṣerú ẹ̀ mọ́ sí máa padà wálé? Ẹ wá ní Trump fẹ́ wá, wọ́n ní tògìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ògiri yín ti lanu. Pé pé Trump láláǹgbá tó wọbẹ̀, mo gbà láyè kó wọlé kó tún gbogbo ẹ̀ ṣe fún wa ni. Tálàǹgbà Trump bá fẹ́ wọlé, Ó máa bọ̀. kó Ó wọlé máa wọn kan mọ́lé pàápàá lẹ́yìn. kóhùn kábíyèsí. Ẹ̀yin èèyàn wa níbikíbi tẹ́ ti darapọ̀ mọ́ wa. Àlejò mi lónìí ni Pastor Dr. Ọládìran. Ṣé mo gbà á? Ọ̀dẹ́dìran. Ọ̀dẹ́dìran. Pẹ̀lú àwọn tó ń ṣèǹjì orúkọ wọn tí wọ́n á sọ pé Ògúndìran, tá a sọ pé Jésù dìran. Àwọn èèyàn ò mọ ìtumọ̀ nǹkan tí orúkọ jẹ́. Wàá kò yé wọn púpọ̀ tààràtà. Ẹ ṣeun. Bàbá wa, ìbéèrè kan tó kù tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín kó tó di wípé mo gbà yín láàyè kẹ́ máa lọ nítorí pé ẹ parí chọ́ọ̀chì ni. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, fọ́nrán yẹn ni gan ni mò ń gbìyànjú bóyá màá tiẹ̀ tún padà rí fọ́nrán yẹn torí fọ́nrán yẹn bí mi nú. Mo kàn delete ẹ̀ dànù ni. But mo wá wò pé ó dẹ̀ yẹ kí mo dẹ̀ máa nílò ẹ̀ báyìí. Ṣùgbọ́n nígbà tí mi ò dẹ̀ ti rí báyìí, kò sí nǹkan tí mo lè ṣe sí i. Fọ́nrán yẹn ni wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn mọ́tò bọ̀gìnì bọ́ọ̀sì, mọ́tò ńláńlá kẹ̀rẹ̀rì pọ̀ rẹ́gẹ́rẹ́gẹ́. Mo mọ̀ pé ẹ ti máa rí. Wọ́n wá ya ẹ̀gbọ́n mi sára, ojú tó yọ bọ́ tí ò pọ̀. Wọ́n wá yà sára, ṣe gbogbo ẹ̀, pariwo. Nínú làásìgbò yìí náà, IDP camp ló lọ rẹ́rẹ́rẹ́ yìí. Ṣé nǹkan tó kàn léléyìí ni àbí èmi ò ní kẹ́ni tó máa ṣe campaign ó má ṣe campaign lọ, ṣùgbọ́n kẹ́ ẹ tó dá sí, mo fẹ́ kẹ́ ẹ listen sí ẹni tí Tinubu tán jọ ja ìjà Nàdẹ́kò. I put you in a rather difficult situation. Perhaps not sure. What you, at this age, what you probably will imagine you'll be in. But it's going to be a very few minutes of feeling like that. Let's assume that you are President Olisa Agbakuba, President of Nigeria. Just for a moment, imagine it. And for all you have analyzed, President Olisa Agbakuba, what would you do to Nigeria today if you were the president? The first thing I'll do is to dismantle the Constitution. That's the first thing I'll do. I'll dismantle the Constitution. I'll call in the elders, social elders, religious elders, traditional elders, political elders, and say, I'm in trouble. Things are not working. What can we do? I'll have a frank conversation and say, I'd like to make Nigeria a place where everybody feels equal. And the only way I can do it is to take government to the There are things I can't do that I see in the Constitution. I don't want to do them. So I would like to have it. Mo sì rò pé ń gbọ́ ni o. Ó mà dùn mí o. Nǹkan tí mo ti mọ nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ kí n ṣe báyìí torí mo fẹ́ jẹ́ kí èsì yín kó padà wá. Mo ti mọ tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ kí n gbé yín sí orí studio yẹn. Rather difficult situation. Perhaps not sure. What you at this age, what you probably will imagine you'll be in. But it's going to be a very few minutes of feeling like that. Let's assume that you are President Olisa Agbakuba, President of Nigeria. Just for a moment, imagine. And for all you have analyzed, President Olisa Agbakuba, what would you do to Nigeria today
if you were the president? The first thing I'll do is to dismantle the Constitution. That's the first thing I'll do. I'll dismantle the Constitution. I'll call in the elders, social elders, religious elders, traditional elders, political elders, and say, I'm in trouble. Things are not working. What can we do? I'll have a frank conversation and say, I'd like to make Nigeria a place where everybody feels equal. And the only way I can do it is to take government to the roots. There are things I can't do that I see in the Constitution. I don't want to do them. So I would like to have a situation where I distribute power and pass a new constitution. Mute. Mute ara yín nínú studio bẹ́yìn. Èmi rò pé fẹ́ máa gbọ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ mo ṣe mute yín láti bí. Ẹ ṣe lè kánná lọ́dọ̀ yín kẹ́ mute ara yín. Ó yá mute bẹ́yìn. Ó ti ṣiṣẹ́. All right, sir. Olùṣàgbákòbà lélẹ́yìí bàbá. Wọ́n jọ jàjà nàdẹ́kò ni. Okay. Ṣéun Ọ̀kínbalóyè ló gbé wá sórí channel ṣèfè. Ó wá bèrè lọ́wọ́ ẹ̀ pé wàhálà wọn gan ò tí ì pọ̀ tó Trump gan ò tí ì sọ̀rọ̀. Ó ní pẹ̀lú gbogbo làásìgbò tó wà nílẹ̀ yìí. Ó lóun fẹ́ fi sí kó ṣe ìjọba Nàìjíríà lórí national television ní ìṣẹ́jú kan. Wípé kí ló máa ṣe lọ́wọ́lọ́wọ́. Ó wá ní nǹkan tó ń wá ṣe ni wípé the first thing ni pé wọ́n á dismantle decree constitution tó pè ní decree. Ó ní nǹkan àkọ́kọ́ tó àkọ́ṣe nìyí. Ó náà á pe gbogbo àwọn àgbààgbà, ìwọ ni oníṣẹ̀ṣe o, ìwọ ni àáfàá o, ìwọ ni pásítọ̀ o, wọ́n á máa sọ pé ewu ńlá trouble wà fún òun ò mọ bóun ṣe fẹ́ darí ìlú yìí. Wípé èkejì ni wípé bí a ṣe máa devolution of power tí àwọn ẹlẹ́kùnjẹkùn á máa develop ara wọn. Mo wá wò wípé ó dàbí ẹni pé àwọn bàbá ńlá tó wà nídìí dídá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí. Kòkó ń lọ lápá ọ̀dọ̀ tiwa ń bí. Òun náà lẹ sọ̀rọ̀ education yìí. Àwọn tán lo free education tán ṣe gbogbo ẹ̀ àwọn náà ló ń ba ayé jẹ́ tán ń bọ̀ òun ṣe jẹ́ yìí. Gbogbo nǹkan yẹn ó ń lọ. Nílẹ̀ Ìgbò wọ́n ń ṣe tiwọn lọ rọ́bà gbogbo ẹ̀ nǹkan ń dáa. Kò dẹ̀ tí ì sépo ńgbà yẹn. Ní òkè ọya lọ́hùn in fact tí wọ́n gan ó galága ju ẹ̀pà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló wá bèèrè lọ́wọ́ ẹ̀ ni Àgbákòbá sọ pé nǹkan tó wá ṣe nìyẹn o. Ṣéun Ọ̀kínbalóyè wá débì kan ní ǹjẹ́ ṣebí ọ̀rẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ jọ jàjà nàdẹ́kò ni ó bá sọ ni ó lóun dẹ̀ bá sọ o ó lóun bá sọ. Ìdí tó jẹ́ kí n mú ọ̀rọ̀ ìwáyé ni wípé tí brọ́dà yín ìsídà kó jẹ́ pé ẹ jù àbí kó jù yín sà ìkànnù méjì yẹn ni ṣùgbọ́n ẹ̀gbọ́n tèmi ni ó jù mí dáadáa. Tí brọ́dà yín bá wà wájú yín báyìí bàbá ìyẹn Bọ́lá Ahmed ọmọ Tinubu tójú ẹ̀ yọbọ tí ò tí ì fọ́ kí lẹ sọ fún àmọ̀ràn wo lẹ gbà. Ṣé rí ẹ mọ̀ pé nǹkan táwa ń sọ tẹ́lẹ̀ ni pé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló wà ń bẹ̀ tó jẹ́ pé àwọn tán so wá pọ̀ torí convenience ara wọn àti pójú wa dúdú àmọ́ nǹkan tá à ń ṣe. Èmi dẹ̀ máa ń sọ pé Ọlọ́run tó dá Nàìjíríà gan ó ti pín wa sí mẹ́ta, ilẹ̀ ti north, west àti east. Ṣé rí ogun tí à ń jà lọ́wọ́lọ́wọ́ sí àwọn kan ní a ò jagun tí àwọn tán ti pa bóyá àwọn tán gbé pa lọ́nà bóyá àwọn tán lọ ṣá ládàámọ́nú oko àbí nǹkan kan tó ń bá béèrè lọ́wọ́ pé kí ló pa wọn wá lógun ló pa wọn. Àwa tá a wà láyé nìkan la fẹ́ sojú abẹ́ẹ̀kọ́ tá a mọ nǹkan tó ń ṣe wá sà. Ṣé rí number one ó yẹ ká pín orílẹ̀-èdè Nàìjíríà ó yẹ ká pín torí gbogbo tán sọ pé torí ẹ̀ bá pín tó bá sì jẹ́ one nation náà kò sí nǹkan tó tún stop àwọn àlmájìrí ẹ̀yin rán àwọn ọmọ tí yín ní school wọ́n jẹ́ doctor wọ́n jẹ́ gbogbo ẹ̀ kò sí nǹkan tó ní káwọn àlmájìrí lọ pé kò sí nǹkan kan tó mọ̀ gbé ju idà àti ìbọn lọ kán láti wá ṣíná bolẹ̀ fún wa náà wọ́n ti ń ṣe kínní láti 1800s kí ló fẹ́ stop wọn. I would say let's have 3 distinctive nations. One north kán máa ṣe ṣàríà àwọn gbogbo ẹ̀ tó bá wù wọ́n bẹ̀
káwa west ká máa develop àtàwọn east and south ká máa develop ara wa ṣe rí one Nigeria will never work. I'm sorry to say that it will never work because there are so many nations lumped together. Lẹ́pẹ́ àṣà wa, èdè wa, ọ̀rọ̀ ẹnu wa, kò tiẹ̀ ká ní pé ìgbà táwọn bàbá wa gan mọ̀ nǹkan tó ń ṣe ni kò yẹ kán dà wá pọ̀ rárá sà. Torí pé bẹ́ẹ̀ bá lẹ̀ tẹ̀ ṣe regionalism náà, kò sí nǹkan tó stop anybody. And ìlú tí ò dẹ̀ sófin ṣe rí nísìnyí tí n bá kúrò ní Florida, tí n bá wá sí Washington, I believe you are in Washington State, sir. I have 10 days. Yes. Go and get an ID. Láti sọ pé okay mo ti kúrò ní Florida mo ti wá darapọ̀ mọ́ yín o. Tó bá ti kọjá bẹ́ẹ̀ tán bá rí Florida driver license mi ó lápè kí n gba ticket. Ṣùgbọ́n àwọn tó kàn ń roam around káàkiri tí trailer ń kó wọn kiri gbogbo nǹkan tó yẹ ká organize ẹ̀ bẹ́ẹ̀ ṣe regionalism bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ kò lè work sir. Kò lè work kì í ṣe pé àwọn òkè nígbà tẹ́yìn bá ń rán ọmọ tí yín ní school láti gbà tó wọn bá ti tó etí àwọn tó bá gbé pangolo lé ọmọ tí wọn lọ́wọ́ pé kán lọ máa tọrọ bárà lẹ́gbẹ̀ẹ́ títì wọn ò ní jẹ́ kó ọmọ yín sùn lọ́jọ́ ọ̀la náà tán lè gbà wípé ìbọn làwọn mọ̀ ń lò idà làwọn mọ̀ ń lò àwọn lè lọ gbalẹ̀ yín òkè ṣé wọ́n ti fẹ́ lé wa tán lórí ilẹ̀ wa ń sìn sà. So èmi á sọ fún Tinubu pé break this country apart right now. Break it apart. It's not working for anybody. It's not working for us. It's not working for them either. If you want nǹkan tẹ́ ń sọ lẹ́ẹ̀kan sà groundnut pyramid ẹ̀ náà ṣe ní gbogbo nut àti cow hides and skin gbogbo nǹkan tá a kà ní geography nìyẹn gbogbo ẹ ti parun sìn so kó ní ká kó di country ẹ̀ mú ẹ tó bá fẹ́ wá sí ilẹ̀ Yorùbá kó gba fisa kó máa bọ̀ táwọn immigration wa bá aláwọ̀ ẹ̀kan jẹ́ kó wọlé táwọn bá jẹ́ kó wọlé kó dúró lọ́hùn àti east àti everything náà ìgbẹ́ ẹ̀ làlàáfíà lè jọba ní nǹkan tá à ń pè lórílẹ̀‐èdè Nàìjíríà a sì lè bára wa ṣe náà ṣebí àwọn èèyàn ṣe World Cup wọ́n ṣe World Athletic wọ́n ṣe World Festival àwọn èèyàn láti south lè lọ sí north kán lọ tán bá gbà wọ́n láàyè kán lọ show off nǹkan tá à ń ṣe ní south àwọn north náà lè wá dábìrà bí ṣùgbọ́n having a one country sir tẹ́ bá wo sàkún kò lè work sir kì í ṣe pé kò sí politician tó lè ṣe tó lè work torí ẹ bá ṣe ní ẹ fẹ́ ṣe tó máa work bẹ́ẹ̀ làwọn tó ń rò pé àwọn máa gbá lẹ́yìn àwọn máa pa yín dànù bẹ́ẹ̀ náà mo máa ṣe meeting wọn lábẹ́nu yín tán ti ń ṣe látọ̀dún yìí olóhàn sí thousand tá à rí yẹn sà. So I will not put my hands in a continuous one contiguous Nigeria. Break it into pieces. Kó ní ká kú máa lọ lálàáfíà rẹ̀. Ẹ tó bá fẹ́ tún ìlú ẹ̀ ṣe kó tún ṣe. Ẹ tó bá ní àlùmájìrì lóun fẹ́ ṣe kó máa ṣe àlùmájìrì ẹ̀ ń bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ wá sọ́dọ̀ wa tó bá ti kọjá river Niger tó bá ti ní visa wọ́n máa dá ẹ padà tó ti ń bọ̀. Téèyàn bá fẹ́ lọ Canada ń sìn wọ́n lè má jẹ́ kó lọ Canada. Téèyàn bá fẹ́ lọ sí Mexico wọ́n lè má jẹ́ kó lọ because our immigration wọn bẹ̀ tàn dúró síbẹ̀. Gbogbo àwọn ìlú tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan ẹ̀sà Togo, Ghana, Benin Republic, Gambia wọn tó wà náà so àwọn kan máa sọ pé tá a bá pín Nàìjíríà kí la fẹ́ jẹ kí la fẹ́ mu kí lẹ ń jẹ nísìn kí lẹ ń mu nísìn go to all those little countries a lot of European countries ò tó wà sà. Bẹ́ẹ̀ni èmi ò rí sí kò wọ́n àwọn nǹkan tó fẹ́ ṣe fún náà ṣe yìí torí àwa dẹ̀ ní ìran oníṣòwò làwa sà ìran oníṣòwò ìran ọmọlúwàbí ni wá ẹ lè gbọ́ pé rí àwọn ọmọ Yorùbá kan sà báwọn ọmọ Ìgbò sìn kán kó sínú trailer kan lọ́ máa pààyàn ní north ẹ lè rí bẹ́ẹ̀ sí kán máa lọ fi bíbélì halẹ̀ mọ́ pé ẹ gbọ́dọ̀ gba bíbélì ni no so gbogbo ibi tó ń wá yìí tó yẹ pé nísìnyí wọn náà fẹ́ gbé ṣàríà dé Ọ̀yọ́ Òṣogbo gbogbo ẹ̀ kí ló dé tẹ́ bá fẹ́ ṣe ṣàríà lọ sí ìlú ṣàríà ẹ jẹ́ kí ìlú wà lálàáfíà so. bàbá wa mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Yes sir. Wọ́n máa ń pe ìwé kan ní ìwé àbádòfin tí Yorùbá ń pè ní constitution wọ́n ń pè ní constitution. Bẹ́ẹ̀ni. 1999 constitution àwọn èèyàn kan gbàgbọ́ pé èèyàn kan ló jókòó sí kọ̀rọ̀ kan tó kọ kínní Abdulsalam wà láyé kò tí ì kú. Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá fẹ́ swear anybody in ẹ̀yin gẹ́gẹ́ bí pastor bóyá ẹ fẹ́ pe pastor kan wá sórí ìjọ kó máa darí ìjọ ẹ máa fún ní ìwé àbádòfin kó dẹ gbọ́dọ̀ tàsé àgẹ̀rẹ̀ tó bá tàsé àgẹ̀rẹ̀ sí ó ti rúfin. Bẹ́ẹ̀ni. Mo rí wípé constitution Nàìjíríà òun náà fi búra fún Bọ́lá Ahmed Tinubu ó dẹ̀ búra pé òun á uphold ẹ̀. Nǹkan táwọn èèyàn gbàgbọ́ ni wípé tí èèyàn bá fẹ́ tán bá jẹ èèyàn ní sílè 10 téèyàn wá rí ọgbọ́n tó fi tẹ́nìyẹn fi kó sílè 7 tó fi kó jọ
pé akọ̀sápò ni Yorùbá ń kọwó, níṣe ló yẹ ká gba kinní yẹn. Nǹkan táwọn èèyàn kan gbàgbọ́ nìyẹn pé lóòótọ́ dídá dúró ló dáa jù, kò sí nǹkan tó tó, but tán bá wá sọ wí pé ẹ jẹ́ ká lọ ní route yìí gẹ́gẹ́ bí Ayanku, ẹ wo bàbá wa Ayanku, ẹ wo àwọn tó jáde tán pè wọ́n ní ṣé patriot tàbí nǹkan kan, pé ẹ tiẹ̀ jẹ́ ká lè secure ara wa, ká lè dáàbò bo ara wa, ká lè mọ resources náà, ká ní resource control, ká bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. Then nínú constitution tá wá ṣe, ká wá enshrine, torí nínú constitution 1999 mo wò ó, mo kà á láti ìsàlẹ̀, mi ì ríbi tí referendum wà ńbẹ̀. Mo lọ sí Scotland ní ọdún tó lọ. Scotland wọ́n ní parliamentary tiwọn, wọ́n dẹ̀ ti dìbò bí ẹ̀ẹ̀mejì mẹ́ta tó jẹ́ pé wọ́n ṣe referendum bí ẹ̀ẹ̀mejì. Mo dẹ̀ mọ̀ pé eléyìí tán bá tún máa ṣe campaign lọ lábẹ́nú, wọ́n á fẹ́ẹ̀ kúrò ní abẹ́ United Kingdom. So àwọn èèyàn kan gbàgbọ́ pé lóòótọ́ ohun tó dáa jù nìyẹn, ṣùgbọ́n wọ́n gbàgbọ́ wípé ká kúrò, kí òfin tó dè wá yẹn pé kó kúrò ná. Ìhà wo lẹ̀yin kọ sí yẹn? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ sà, kò sí opportunity àbí provision fún referendum àbí secession ní constitution Nàìjíríà. Bẹ́ẹ̀. Kò sí àárọ̀. And bí ìgbà téèyàn ń fipá múni sí ni, ó yẹ kí freedom wà sà. Freedom tá a bá láà ṣe mọ́ lónìí ẹ̀ ní láti wá pa wá náà. À ṣe mọ́ nìyẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń gàrí wa, ẹ jẹ́ kójú wa já kébi pa wá, ẹnìkan ní kó aká tó wá máa kúnlẹ̀ bẹ̀yìn. Bá dẹ̀ yẹ pé ẹ̀yin náà lẹ̀ ń rẹ́ wa jẹ, a jẹ́ pé àsìkò dájọ́ yín ti tó. Ṣé rí téèyàn bá wà ní orí oyè, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó yẹ kó nǹkan wo sàkún. Kì í ṣe pé president wa tó wà ní orí oyè ń sìn nílẹ̀ Nàìjíríà pé kò mọ̀ pé nǹkan ò dáa. Wọ́n mọ̀, ṣùgbọ́n àwọn cabal, àwọn hegemony tó ó dà pé mo gbọ́ tóbìnrin kan sọ pé tóun bá kọjá àyè wọn á pa òun. A lè gbàgbérù gbogbo yẹn náà sà. We cannot forget that. Pé àwọn kan pàápàá wọ́n mí lẹ́yìn ọrùn ẹ̀. Èmi ti sọ ń bì kan rí o. Mo ní tẹ bá sọ pé èmi ló kàn, Yorùbá ló kàn. Ṣé kò sọ ọmọ Yorùbá tó lè jẹ vice president ni? Ó sì jẹ́ pé Fúlàní tún ló jẹ, àbí whether Fúlàní àbí Kanuri or wherever tí vice president ti wá. Why can't it be two Yoruba men? Tó bá dẹ̀ kan East, why can't it be two Eastern men? Tó bá yẹ pé North ló kàn, why can't it be two Northern men? À ń tanra wa jẹ́ bẹ̀ yẹn sà. Tí ọ̀rọ̀ yìí bá di pé wọ́n ń pa wá nípakúpa tí Trump bá dé, mo rò pé bí tí gbogbo ẹ̀ ti máa yanjú lélẹ́yìí. Torí pé tá a bá ní kan tiẹ̀ káwọn àwọn ológun gbàjọba ń sìn, ibi ìkankan náà ni àwọn North náà ná pọ̀ ń bẹ, àwọn náà máa tún ṣòfin yẹn, oko ẹrú tá a máa wà tó máa ju kinní lọ. So nǹkan tẹ́mi rò pé Tinubu bá ṣe ni pé kó call for a new constitution. Kán jọ wá jókòó, torí gbogbo náà la mọ̀ wípé ẹnìkan náà ló kọ gbogbo ẹ̀ tán kọ̀ọ̀kan. Ara corruption tá à ń sọ náà nìyẹn sà. Ẹnìkan kan jókòó akọ̀ọ̀kan kan rọba stamp pẹ̀lú orúkọ gbogbo wa, ó ti dàbá wọ́n. Nígbà tí pé nǹkan táwọn pàápàá àwọn ọmọ Yorùbá wa tó wà ní politics, ó lè tán fẹ́ jà, ìjẹkújẹ tán fẹ́ jẹ, kò tiẹ̀ jẹ́ kán tiẹ̀ ráyè nǹkan kan sà. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ sà. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé ṣèbí ojú wọn kan ló ń ṣe gbogbo ẹ̀ ni. Yes, kí náà fi ń benefit ọmọ Yorùbá nígbà tó ti wà ní government house, governor's house. A gbọ́ pé Gumi sọ wá ṣe meeting pẹ̀lú àwọn kan. Ṣérú Gumi yẹn kó dé ilẹ̀ Yorùbá kan máa arrest ẹ̀ kan máa múlẹ̀. Ó bà mí lẹ́rù. Pé gbogbo àwọn èèyàn tó ń pa wọ́n lójú, tí kò yẹ kán arrest Gumi. Pé káà ní ṣe, Ọlọ́run mọ irú ìpàdé tó wá ṣe ń sìn. Ọlọ́run mọ bóyá ilẹ̀ náà tà fún wọn ni, bóyá nǹkan kan náà yíìdì fún wọn. Kí ni Gumi wá ṣe ń bí pẹ̀lú gbogbo èèyàn tó ti pa? Sí àwa gan là ń ṣe nǹkan tó wù wá sà. So èmi ò bá sọ pé tán bá fẹ́ tún constitution ṣe, kán fi secessionist síbẹ̀, kán fi àyè fún referendum síbẹ̀. Kí lẹ̀ ń kò? Kí ló ń bà yín lẹ́rù? Tí àlàáfíà bá jọba sà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kò sẹ́ni tó máa lọ ohun lọ́bì kan. Ẹ bá fìyà jẹ wá, tẹ̀ ń pa wá, tẹ̀ ń ṣe kiri, oníkàkú wa ló ń fẹ́ lọ, tábà la fẹ́ lọ ẹ̀ wá lẹ̀ fẹ́ pa wá. Níbo náà ti ń sọ yẹn sà? Bàbá wa, ó dàbẹ̀ pé ẹ̀ẹ̀kan tí ẹ wà yìí, ẹ sì tún máa ń fún àyè fún ọmọ Yorùbá. Torí ó ní nǹkan tí mo tún fẹ́ béèrè pé ọ̀rọ̀ ṣẹ̀ríà, ó dà pé yẹn la máa sọ lọ́sẹ̀ tó ń bọ̀ tí ẹ bá ráyè ni o. Torí Gumi tẹ́ ẹ sọ yẹn ló jẹ́ kọ́kàn mi ó lọ bẹ̀, torí ẹ̀rù kò yé mi ní constitution tá a sọ yẹn pẹ̀lú ṣẹ̀ríà àti constitution yẹn ó dárúkọ Muslim, olóye ìgbà tó dárúkọ Muslim, ó lóye ìgbà tó dárúkọ ṣẹ̀ríà ń bẹ̀, olóye ìgbà. Mo wá fẹ́ gbẹ́ lọ́sẹ̀ tó ń bọ̀, bóyá ọ̀sẹ̀ tọ̀hún ìgbà tẹ́ bá ráyè, mo fẹ́ kẹ́ bá mi ṣe research yín dáadáa.
ṣé ó ní àwọn ìlú kan tó máa ń operate ẹ̀ pẹ̀lú òfin méjì torí bóyá ìlú ọ̀run ni mo bóyá kẹ̀ mo ń sùn tí mi ì tí ì jí torí mo ti wá mo ń wo ibi tán ti ń lo òfin méjì. Lastly kí n tó fi yín lẹ̀ fọ́nrán tí mò ń sọ fún yín ẹ bá mi wò ó. Kallo yaro baya bololo fasin yan kwallo za mu yi murna yan kallo Bola Ahmad dan baiwa dan shi baya gaugawa kafafu domin tsaiwa in ka ji rugum sai tsawa turanci ko turawa gyara zani dan kowa ba ma shakka lallai ba ma shakkar duka dauka mu fade duka dauka sai mai marga sai kallabi kauce oge baya olore turen olore tusan bola aṣíwájú omologo aṣíwájú omologo aṣíwájú. Bàbá mi yọ lẹ́kìnrin kò sí dáàtì níbẹ̀ pé ẹ̀gbọ́n mi ọmọ ológo ni lóòótọ́ ẹni tó gbìyànjú tá sọ pé drug ni ẹni tó gbìyànjú tá sọ pé òun ló ṣe eléyìí ẹni tó gbìyànjú tá sọ pé kì í ṣe ọmọ Lagos ọmọ Ọ̀ṣun ni ẹni tó gbìyànjú tá sọ pé kò ní bàbá ẹni tó sọ pé kò ní ìyá nígbà kan gan wọ́n tiẹ̀ sọ pé ìyá ẹ̀ kíní ló wá ṣe lọ́dọ̀ ìyá Mọ́gàjí kò sí nǹkan tá à ń sọ nípa ẹ̀ kò jẹ́ àmọ́jọ́ orí ẹ̀ àmọ́ ibi tó ti wá àti ẹ̀mọ́ kò sí dáàtì níbẹ̀ pé ọmọ ológo ni gẹ́gẹ́ bí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí Bọ́lá Ahmed Tinubu bá wà níwájú yín lọ́wọ́ báyìí mo fẹ́ kẹ́ bá mi fún ní ọ̀rọ̀ ìyànjú kékeré kẹ́ tó máa lọ ẹ ṣé. ṣe rí ẹnikẹ́ni gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ àwa sà ẹnikẹ́ni tó bá wà lórí oyè Ọlọ́run ló fi síbẹ̀ éèdà fún dàgbàsókè àwọn èèyàn ni o tàbí kí ìyà jẹ wọ́n fún gbogbo ìwà burúkú tó ti hù it's as simple as that. ṣe rí President Bola Ahmed Tinubu ó ti wà ní government tipẹ́ senator governor and everything bọ́ọ̀lù ṣe wá gbé dé ipò olórí orílẹ̀-èdè yìí o àwọn àtúnṣe ló yẹ kó bọ́ síbẹ̀ kó máa ṣe right away sir ṣùgbọ́n èmi rí i pé it is business as usual nǹkan tún bàjẹ́ sí jùgbà tí àwọn míín sìn wọ́n náà tún gbàdúrà pé kí Buhari padà pé torí ayé àwọn dá láyé Buhari ju ayé yeah people say that àwọn èèyàn tún ní ayé àwọn dá láyé Jonathan ju ayé Buhari lọ àwọn èèyàn tún sọ pé ayé àwọn tún dá láyé Buhari sìn ju ayé President Bola Ahmed Tinubu and we see these people lóòótọ́ in poverty in penury a rí pé à ń jẹun ní tòótọ́ so ṣé owó ni Tinubu ò ní ni àbípò àbí kankan débi pé ó yẹ ká ti rí ìyàtọ̀ pé ọmọ wa nídìí bẹ̀bẹ̀rẹ̀ tá a pariwo olówó lórí oyè ń sìn bẹ́ẹ̀ mi ò rí yàtọ̀ kankan náà ṣé wọ́n ti débẹ̀ ńgbà tán lọ pa àwọn èèyàn ní Ọ̀wọ̀ ní sà I don't know as is ó dà pé Tinubu tó wà mẹ́gbà tán lọ pa àwọn èèyàn ní church kan ní Ọ̀wọ̀ ṣé ó yẹ kán tó máa pa àwọn èèyàn kan ní Kwara ń sìn sà àbí ọ̀rọ̀ mi ò yẹ ṣe kí ní ìyàtọ̀ nǹkan tó ní ká wọn wá bẹ̀ ni pé kí náà fẹ́ jẹ kí làwọn ọmọ wọn fẹ́ jẹ kí làwọn tó wà bẹ̀ kán máa ṣe oríṣiríṣi business deal so ó yẹ kí President Tinubu kó sọ pé lásìkò tóun ní orílẹ̀-èdè máa dáa ẹ̀kọ́ ọ̀fẹ́ ìwòsàn ọ̀fẹ́ ọ̀nà máa dáa a ní owó tó tó láti tún Nàìjíríà ṣe sà láàrin ọdún kan sí méjì tán bá yé jalè tán bá yé máa pàpà sẹ́nu àpásápò tán bá yé máa àwàdànù ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tán yé máa kó sápò wọn tẹ́ bá mọye billions táwọn èèyàn ti máa dollars tán máa ti ní lẹ́yìn ìgbà tí wọ́n dórí oyè ń ṣe ẹ̀rọ àbáyín sà àti tán jẹ́ kan kó lọ níwájú lẹ́yìn tó bá bẹ̀rẹ̀ real accountability ń sìn àti real development Nàìjíríà ó máa dáa ṣùgbọ́n wọn ò lè ṣe é torí ẹ̀mí olè ẹ̀mí jẹgúdújẹrá ẹ̀mí burúkú tó ti wà ńlẹ̀ láti 1960 tó ò bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tó fòpin sí gbogbo yẹn sà kò sí politician tó lè ṣé kí lorúkọ ẹ̀mẹ́fì olè ṣé kò ní mọ́tò ju tẹ́ fi hàn mí lọ ń sìn sà àbí tóun náà ló fẹ́ di president ṣé kó mọ́tò tóun náà rà tó fẹ́ fi jẹ ṣé ó nífẹ̀ẹ́ ọmọ orílẹ̀-èdè lọ́kàn kí náà fẹ́ jẹ president lórí nsìn wọ́n ní gàrí tí wọ́n ráìsì tí wọ́n ẹ̀wà tí wọ́n gbogbo ẹ̀ tí wọ́n petrol tí wọ́n gbogbo ẹ̀ tí wọ́n so kí wá ní à ń parọ́ tanra wa jẹ fún tá à ń sọ pé a sì fẹ́ máa continue lórí oyè òrìṣà tó bá lè gbèmí ṣe mí bó bá ṣe bá ní èmi ò ní confidence ní Nigerian politician kankan o mi ò ní àfi tó bá jẹ́ pé a bá rí àyípadà rere lókù I have no confidence in any of them pé wọ́n máa débẹ̀ láti ṣe olè tí wọ́n ti ń jà tán ti ń dán hand over power léra wọn lọ́wọ́ òun náà máa jà lọ táyé máa fi parẹ́
àfi tí nǹkan kan bá ṣẹlẹ̀ tó bá fòpin sí gbogbo ìwà àbàjẹ́ ìwà olè yẹn so gbogbo nǹkan tó ń ṣe kò sí ní tó impress mi bẹ̀ kí ni president Tinubu ti ṣe látìgbà tó ti débẹ̀ tí common man lè sọ pé yes mo rí yàtọ̀ common man ló mátà sà mo rí yàtọ̀ àwọn pensioner kan sà ẹ má bínú wọn náà máa jára wọn sí hóhò pé wọn san pension fáwọn ṣé tó bá pàṣẹ láti Àbújá pé every pension must be paid ṣé wọn ní ti san ni ó wà nínú wọn náà máa jára àwọn máa protest ní hóhò àwọn tẹ́bi ti pa kú àwọn gbogbo ẹ̀ wà ń bẹ̀ so èmi ò rí difference kankan tẹ́ anybody ẹni tó bá rí difference nígbà tí Tinubu ti débẹ̀ tó yàtọ̀ sí ti Buhari ẹ jẹ́ kán nà síta kí gbogbo àjọ rí wọ́n ní nípa èso wọn la fi mọ̀ wọ́n ẹ jẹ́ ká wo èso iṣẹ́ ọwọ́ wọn tó yàtọ̀ sí nǹkan táwọn tó ń jalè àwọn embezzlement àwọn looters tó ti ń ṣe látọdún ìsà. ẹ ṣé mo dúpẹ́ pẹ́ òkun ohun tí àmọ̀ràn tẹ́ ń gba Tinubu báyìí ni wípé ṣé kó máa ṣọmọ ológo lọ ní 2027 àbí kó change constitution yìí àbí. ẹ wo àwọn Fúlàní tẹ̀ ti rẹ́dì náà fẹ́nibọ́dì náà àwọn ti rẹ́dì ṣé lẹ́yìn ìgbà tí Trump ló ń bọ̀ gẹ́rí pé wọ́n tún múra sí iṣẹ́ bí wọ́n tán ṣe so èmi ò mọ ọmọ olódòdẹ bó máa ṣe 27 àbí kò ṣe 27 mi rò pé àwọn Fúlàní gan tiẹ̀ fẹ́ ń bẹ̀ mọ́ ṣá anyway so wọn fẹ́ bẹ̀ àmì mo ṣe ń bá ṣe ń wo ni o àmọ́ secret wọn bẹ̀ mi rò pé ọ̀rọ̀ ẹ ti sú wọn tiẹ̀ fẹ́ ń bẹ̀ mọ́ àwọn náà fẹ́ wà ń bẹ̀ àwọn náà pè ra wọn ní born to rule so ọmọ olódòdẹ kí ló fẹ́ ṣe tó fẹ́ yàtọ̀ kó máa ṣe yẹsà fún wọn náà ni kò sí nǹkan tó lè ṣe tẹ́ ẹ̀ bá ti tẹríba fún Kabal tẹ́ ẹ̀ tẹríba fáwọn northern hegemony tẹ́lẹ̀ ń ràn Nàìjíríà ẹ̀ kàn ń tanra yín jẹ nísà so èmi ò rí yàtọ̀ èmi ò rò ó ṣe president kò ṣe president tí ò bá jẹ́ pé ó bá lọ tún constitution ṣe tá a tún orílẹ̀-èdè yẹn tò kó tẹ̀ jẹ́ pé á bẹ̀rẹ̀ láti regionalism tá à ń sọ tẹ́lẹ̀ kó ní ká kúkú dúró sí region ẹ̀ kò sí nǹkan kan tẹ́nì kankan lè with this one Nigeria bàbá kò lè work. ẹ ṣé sà a fẹ́ fi wákàtí kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ darapọ̀ mọ́ wa bàbá mi Wàsílì Jìnàdù tí mo gbà fún lọ́pọ̀lọpọ̀ bàbá mi làjà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ok ẹ ń sọ pé ṣé wọ́n á padà wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ọmọ Yorùbá dáadáa níwọ̀n tàbá èmi gan mo já wọn gbà nínú chọ́ọ̀chì wọn ò ṣe counseling lónìí ìyá mi Olúbùnmi Kadijat yàrá gbogbo yín pátápátá tí mi tẹ̀lé orúkọ ẹ̀ ṣùgbọ́n mo gbàgbọ́ wípé ilé kókó báyìí ní ká gbé a ò ní délé kú àrùn ò ní ṣe wá lágbára lọ́wọ́ Olódùmarè ìjì burúkú kò ní wọlé wa òtútù tó wà níta yìí kò ní ṣọwọ́ òdì sí wa bàbá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí ní ọ̀sẹ̀ tó tẹ̀lé ìgbà wo lẹ́ẹ̀tún láyè wá bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ kẹ́sì dágbére fọ́mọ ara lé. tó bá ti jẹ́ pé bí aago Florida làwa wà tó bá ti jẹ́ bí aago kan ọ̀sán à ń parí service màá mi sọ pé mo parí service bíi 12:30 àwọn nǹkan tó yẹ kí mi ṣe àwọn ìjọ Ọlọ́run á continue tó kù so between 12:30 and 1:45 ó yẹ kí n lè make ara mi available fún yín sir torí iṣẹ́ ìlú náà lélẹ̀ tàbálà ń ṣiṣẹ́ pásítọ̀ tó bá yẹ pé àwa náà wà náà àwọn tó yẹ pé pásítọ̀ wọn kan tó fẹ́ kó jẹ náà wà ọ̀rọ̀ olú gbọ́dọ̀ ká wa lára ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ wa ọ̀rọ̀ olú ká wọn lára ohun táwọn gan fẹ́ jẹ náà wá káàkiri sir so ọ̀rọ̀ olú ká wa lára ká ṣe àwọn èèyàn wa níyè anytime you call upon me I will make myself available sir. ẹ ṣeun sà ọ̀rọ̀ pásítọ̀ wa gan ní Nàìjíríà gan lẹ̀ Yorùbá gan ìyẹn gan tó tọ́pìkì láyé ọ̀tọ̀ kọ́lọ́hún gbà wá ní nígbà téèyàn tó sọ pé òun gbàdúrà bíríìjì dẹ̀ fẹ̀ lójijì kọ́lọ́hún ṣàánú wa. àwọn olè àwọn ọlọ́ṣà tí Jésù sọ ni ẹ kójú wíńdò náà ń gbà wọlé. ẹ ṣe mo dúpẹ́ tí o bá sì kọ́ fẹ́ jẹ́ ẹlòmíì ò ní jẹ́ Christian ò kọ́lọ́hún kó ṣàánú fún wa sà. bẹ́ẹ̀ni ẹ̀yin yẹn wa mo dúpẹ́ pẹ́ òkun ọdúdú yín rèé ọdúdú ọmọ asọ̀dé dẹ̀rọ̀ ó kàn tèmi ò yí padà rí pé ní gbogbo ìyá bàbá sọ mí gbogbo ayé pè mí ní bàbá àròpọ̀ máa sọ pé àròpọ̀ rẹ o lágbára lọ́wọ́ Olódùmarè mò ń lọ lónìí mo máa padà wá ẹnikẹ́ni tó bá sọ pé ẹ wá àwa ò ní wá òòjọ́ tẹ́yìn tí o bá forí sàpàtà òòjọ́ náà òun lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́ ẹ bá ń subscribe sí channel yìí ẹ dójú tàwọn tó sọ pé a ò ní ga ẹ jọ̀ọ́ gbogbo yín ni mo gbàgbọ́ nú ẹ̀ ìgbàgbọ́ wa kò ní bọ́ sí asán ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn gómìnà wọ̀nyí wí ká tó máa lọ ẹ bá ń sọ fún wọn kí wọn múra sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Iṣẹ́ wa múlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wa ní pé bàtìbẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá.
kan òmìnira. Ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ rere àtòhun tó dára. Ọmọ Olúwa dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo àdúrà.